Ima do ba se bi ere re abalu je o ro mi donjo hori lu yen be ni sali odo ro mi donjo agbe ti ti gba e fun olokun yen o ba mi gbe de mi wa o The more reason why we are here is simply because of Musa Talent. Kono be si se ke talent of mission se ka kiri. Ninu awon lo to ba wa loko ton so lowo to be pe laarin ose kan to ba ti bere ise lati Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Musa Talent ko wa mo ebe re mo no fi se re ni ose kan ko wa ti se ni eko ni kan ka kiri. Support ni na la ni. Ni ta wa na le se ohun na la ni se yi. Se ti ye ti ti ni la wa na ni bi bayi. Se wa re eyan mo te wa ni bayi. Emi ni fe yin o. Mo ni fe yin go. A me suse ni die. Die. Baba Musa Talent, Baba Omososo Matina. Oh,
mi kon gbe iru aso ton gbe si mi lorun emi lo fe ru e ko se meji to nse fun wa lori ta ni lepo ni ona ba mi ta ji na ro to ba ti kon so da lai lowo ko bi gba ton ni mo ni to ja mi awon goal wa wu mi bi ti baba bolu consular original one ton so lo ile ko da ile ko go owo ti pe mo gba ro ju ori facebook akoro da ko si ile ko go Block our call America and the US one. So nobody and the US one, look up go. You know, I want to say that you don't put about it. You know, I want to go. She go for my own town and you shop in the middle of the car, kill you. And the car about it, you know, I'm mine. You get no problem about it, better cash out, sales, over here, the sister in the shaman. Key! I'm a sister to join one divine. Stop on. Bam in the middle of the world. Romi donjo, Romi donjo. Romi donjo. Awa yele ta ye ba fi meji lo e o ta re ba fi meji lo e o eyo kon ni o fesi si o awa yele ta ye ba fi meji lo e o ta re ba fi meji lo e o ta ye ba fi meji lo e o Eyo kon ni o fe si si o Omo ba se bi jojo o ye ka jo ani o Dodo o ye ka jo ani o Dodo se nda Dodo se nda yen yo edo fura Se bi o ye ka jo ani a o Ama dodo o ye ka jo ani o dodo se nda eyin yo edo fura ko ma so re mo ka ga ni ibarin so lo de ku ni laye bi o lo mu mi ran ti itan kekere arakunrin kan be ni ninu ilu kan Musa Adekunle Kodo lo lo To ba ni 5 naira ninu apo gbese lo je Woru 15 naira ninu apo gbese lo je Woda lo won fe kole lanla Wo lo fe la me si olora to won magun go yen kae Slow and steady, yeah. Go pay 40 years, go the low, yeah. Yeah, walk on low. And we be sad. Go the soggy mo. Ni tori kini Musa Adekunle, go the low. Ni tori kini Musa Adekunle, go the low.
nitori gini Musa talent ko de lu ah Olorun ma se temi o Olorun ma se ti ye Olorun ma se temi o Olorun ma se ti ye Olorun ma se temi o Olorun ma se ti ye Olorun ba ta owo ni o je o
One in 30 more,
One to him, oh, says your arm. One to him, oh, says your arm. But I don't know, yeah. Yeah, 2014, Tori mo dog pe. Eyin Olorun aba. E so kiri pe. Ati were ta se. Eyin le fun wa Olorun. To ba ti le gbekun ani jade sita. Ko bi mura pe. Mo ti ranti. Ni da tan ti were lo 2014. So gara o lo sojo promoter mi o iyan ni ka baji lo do same promoter pe o ni Musa Talent bawo asiroja bawo le se ma gbe leyi ti ba pa omo o ku mi o ko lohun pelu mi eleru ma mi o ise buji ta jo nse ti ba pa omo ko ma se egbe mi. Odo same promoter lo o so wi pe Musa Talent ba o asiroja ni tori pe ti mo wi pe oni fuji to be ni Lagos Island won ni were lowo apore pete Eba mi mo ye geso siki hu le mo ye eh asi ke donut eh wili go don te kunle eh a don to rin ni o jaru sanda na wo Musa Talent eleyi ko ba ta ji wewe o won ni le maga o wa so wiwe asiroja e ma se gbe o nita yen ti ba le han ti se bi 2014 ni o 2014 soro rara eh ita wa ni gba yen Musa Talent o bawo le ni ta jonja lo se ma fun mi lorin eh frustration lo je to fi se be won ti ni frustration eh agba yi frustration awan wa lu mo koro tori po ti be won ti be sasuaju. And you also have a promo of time, you only 2019. Local, that way, ever me be a show. Bella, George is new. I want 2014, 2015, 2016, 17, 18, 2019. Lara, hey, what do you mean? Se sa go verse si mi se report iya were I wa ni 2014 o ni ma gba ti were 2019 o ba je wi pe inu e mo si omo la keji e o inu e mo sa mo la keji e o bawo lo se ma so wi pe 2014 o di 2019 ki to le ba won Daddy, I inside you. Hey, Olosh, I be seeing.
as I'm about to answer the year. 2014 to the walk me. What about you, eh? Shabby, no bad for Sao. Show a little bit of you. Titty Jenny, passion sorrow. Latin 2014, 2015, 2016, 2017, 2018, 2019. She power me, little while. Musa Adekunle Talent, o tun so wi pe omo wo le npon le omo to ja wi pe mo fun ni le ko ma sun si o de so bo se je o kon ta wu o kon ta pa o de so bo se je o bo ba se sele la se ma wi. Let's eat them without talent, yo. You want to learn more? Need to attack Parija. You must bat you away. Oh, baby. Only him was out of talent. What back on you? We love him. What back on you? We love him. Tele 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 mi o me se mi lo beni be o o la mo se mi lo sun si be yen o yen ni we love mo wa so wi pe mo wa jaro wi pe eni to si se labe o wa bele kuro emi ti nkan Musa Talent o o wa jo gbo bi mi. So my one in bed. And it's your mother, I said, I don't we in bed. What better for me, your tita? What's your magic, baby? What's your mother? What's your mother? Let you marry. Should I join? Lang, I'm a judge. They could never have done it. Oh, my God. Oh, you're alone. Ni mo se ro wi pe o le mo se kuro bo si se labe to jeun o wo so iwo to ba ti ju to ba ti ti ju o me ja laye o le ti ju olohun ba lo je ro wi pe mo wa so wi pe mo so wi pe my phone in the sea. Ni tori pe ni da yen mo manage so jo ma ni jam yo la la wale shuwa ibuse iyan ninu gravity o mi o ti le so ton ibi ta si lodging amo tori po ti be sa si waju o ti ni frustration o wa pariwo kiri. All of my whole hand, Polly, the Lala Yelua, what if for West, okay? Kinney, I'm a daughter, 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 I'm a
Everybody, I don't know who you're doing.
Kábíyèsí wọ́n sọ wípé àlàyé yìí ká ó ń kàwú ó ń kápá. Ó wá fẹ́ bàá jẹ pátápátá, ó lẹ́ni tó bẹ lókè ló dẹ̀bi ṣàkàbà kun níbo ló ti ń ṣerú ẹ̀. Lórí nǹkan tá ń sọ yìí, lórí nǹkan tá ń sọ tí ń sọ lọ́wọ́lọ́wọ́, kọ́ bá mú mi lọ́bẹ́ni tó lówó lọ́wọ́ tó introduce mi wípé Musa Talent o ṣe bí Fuji artist ni o. Wọ́n á sọ wípé kí ni mo rìn ẹ̀kọ́ lọ́kọ́ yín ni àwọn aṣíwájú àwọn tá a ti ṣoge fún kí lọ́ fi sọ fún wa. Wọ́n bá yàwó wá sùn ọtún kara lé wa lórí. Oríṣiríṣi èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí pẹ́ tí ì pẹ́já ẹ wà tó dòrú àwọn tó bẹ́ẹ̀ lẹ́yìn nǹkan. Gbogbo wa tá ń sọ yìí àwọn èèyàn wá ní Musa Talent o, wo lórí ẹ lọ́wájú mo rán ẹkọ lọ́kọ́ yín ni àwọn tá a ti ṣe fún kí lágbà níbẹ̀ torí kára yín o. Ẹ tún wá fẹ́ ṣe tẹ́ pátápátá ẹ lọ fẹ́ ṣáṣíwájú bá mi aláyé ìlú ayé o. Ẹ wá rí pọ́ fọwọ́ mi sókè ẹ wá sọ kọ́tọ̀ kọ̀ǹtàn ẹ wá sọ dátí dátí. Bẹ́ẹ̀ni ogun gbọ́s gbọ́s alago aliya kò lárọ̀bọ̀ èèyàn rẹ̀. Èmi ò sí inú ẹni tẹ́ máa bí pa o tẹ́ máa ṣe wèrè yín ẹ mọ ibi tá máa ṣe sí. A kí oní fìlà. Ọ̀dẹ̀ kan sí ó ní kọ́ máa forí ẹ̀gbọ́n wéètì tààbù úrò ẹbí kí ló ń kọ́ lóyìn o ọ̀là màá láìka ṣóun ni wọ́n ń jẹ. Olórí ibú ká lè sọ̀rọ̀ sẹ́yìn tó máa dàn ẹ́ pa bàbá ìlú yá èèyàn rẹ̀ èèyàn rẹ̀. Ọ̀rọ̀ kí ló ń kọ́ lóyìn tàà olùfín kan kí ló ń pè lóde tàà olùfín ẹ kú olóòrò tàà olùwọ́ ayé wo ló jẹ tàà olùjẹ́gbọ́n. Àwọn tó súnmọ́ wọn tó yẹ ẹ̀kọ́ sọ fún wọn o kò ní tùkùtù kò ní tẹ́gbẹ́ àwọn ọ̀nà wọn kí wọ́n lẹ́yìn kan máa lù tẹ́mọ́ ni. Jẹ́ iye Musa ara rẹ̀ wọn ló kọrin jẹ́ ìta máa ṣe ọ̀nà jẹ́ iye sábọ̀ yìí wọn ló kọrin jẹ́ ìta máa ṣe ọ̀nà. Èmi ta ayé kọjú sínú wọn náà kọ̀ ọ́ sí o. Ojú sí ni wọ́n lọ́kọ̀ yìí sí o. Níbo lẹ ti ilé mọ̀mọ́ tó máa kọ̀ yìí sí kíblá? Níbo lẹ ti ilé mọ̀mọ́ tó máa kọ̀ yìí sí kíblá? Láwọn tèmi lọ ṣe é aṣàkúnlẹ̀ àní kí n lọ́wí. Káfọ́mi tálẹ́ǹtì sílẹ̀ kápẹ́ ìyá ṣe kọ́. Bye.
talent is the look of the Yazoko. Laila, Colia, who is the Beloni? Laila, Colia, who is the Beloni? Oh, man, when it always you, Yavaya. Don't do it. Did I go to the house? I'm going to go to the house.
sula oke ye ye London tabi in Spain e lo ri won ti de consula e je ba mi alaye luwa seri ke fuji original ti de consula mo ri e ye o wo e o ani ko ni ta la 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 won ti de consula la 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 won ti de consula travel London tabi in Italy e lo ri won tabi America tabi Lisbon. Oh, no, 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 no
meji de ko esu la yin o ko to bo se nlo la nba ba meji de ko esu la ngo e ma fi se binu ba se mo ti won se la se nje yin o gbe Musa Adekunle Talent Aroloya Igboro awon Obele mo mi Musa mi Talent ma Adekunle o Odi kekere mo ni Odi cha taji o Eja, toba honu, yonu duke, meji jami uu, mewi wasa uu, yedoko. Shofe le mami muza mi dale do manje, asi gogo le, wuzi chay shami yon le baji uu. Oh my ladies, ikoro. Shofe le mami muza mi dale do manje, Waka jeje, alo gwenje, waka jeje, waka jeje,
I'm
Everything music I do. La Joshe double star gon be. And in the Easter money I gon be out. Swaja mashala gon be out. Ah, ah, gon you. Amazaza mountain I do. Pelu Musa Adekunle Talent, oh my life, oh my life, oh my life.